lọ́wọ́ ẹ láti inú òkùnkùn mẹ́rin àgbáyé lọ́wọ́ orí òbí gbà padà fún un. Máa lọ kí àlá rẹ kó lọ ṣẹ. Agbára tí a fi dá ọlọ́nà kí agbára yẹn bó ṣègbè. A tún ọ pè lálẹ́ yìí. A tún ọ yọ́nú sí lálẹ́ yìí. Áńgẹ́lì yẹn padà wá lọ́tún. Májẹ̀mú yẹn dé bí agbábí o. Bó ti ṣe wí nìyẹn o pẹ̀lú agbára ọlọ́run alààyè gan ló fi sọ lórí òkè Ìrìwò ní ìpínlẹ̀ Èkìtì níbi tí ọlọ́run alààyè ti ń gbọ́ àdúrà gidigidi tí ogun ń ṣẹ́ tí àwọn tó kù díẹ̀ káàtó fún rí ìdáǹdè níbẹ̀ gan ni òjíṣẹ́ ọlọ́run alààyè wòlíì Ẹ̀sákáyà Ọládèjì ti ṣẹ́ ìyanu àyè ọ̀hún náà ni òtún ti ṣẹlẹ̀ nú ayé gbajúmọ̀ olórin ẹ̀mí ni Olúwabùnmi Akínàánú ẹni tí gbogbo ayé mọ̀ sí Bùnmi omijé ojú mi olórin ẹ̀mí ńlá ni bẹ́ẹ̀ ló gbajúmọ̀ dáadáa bí ìṣáná ẹlẹ́tà láàrin àwọn akẹgbẹ́ láàrin àwọn tó ń gbórin ẹ̀mí pàápàá àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì bákan náà ni orin Bùnmi Akínàánú kì í ṣe fún ẹlẹ́sìn kìrìsìtẹ́nì nìkan gbogbo èèyàn lápapọ̀ ni wọ́n ń gbádùn ìmísí ńlá tí omijé ojú mi ń bèrè àánú rẹ̀ máa ń ṣe lára kálukú gbogbo wọn. ṣá o kìíní kan ṣẹlẹ̀ lórí òkè Ìrìwò nílùú Èkìtì orin ẹ̀mí ni Bùnmi ń kọ lọ́wọ́ o bó ti ṣe máa ń ṣe ó ti ṣe máa ń kọ́ ní ìmísí ẹ̀mí má bá gbé e wọ̀ lásìkò tó ń jíṣẹ́ ọlọ́run alààyè pẹ̀lú orí ẹ̀mí ẹ̀ níbẹ̀ ni ẹ̀mí ọlọ́run ti bà lé wòlíì Ẹ̀sákáyà Ọládèjì wòlíì orí òkè Ìrìwò bẹ́ẹ̀ ni òjíṣẹ́ ọlọ́run súnmọ́ Bùnmi omijé ojú mi ló bá ta òróró sí i lórí ó yà á sí mímọ́ kó túbọ̀ lọ máa ṣe rere nínú ayé kó lọ máa lo ràwọ̀ ńlá láàrin àwọn akẹgbẹ́ níbi tó ti ń pèpè àìsójú ọ̀nà Kristi tó ń jèrè ọkọ̀ fún ọlọ́run ọba alààyè ìròyìn kò tá fojú bà fídíò ọ̀hún rèé. Gbogbo èyí tí ó gbà lọ́wọ́ ẹ láti inú òkùnkùn mẹ́rin àgbáyé lọ́wọ́ orí òkè dá padà fún un. Máa lọ kí àlá rẹ kó lọ ṣẹ. Agbára tí a fi dá ọlọ́nà kí agbára yẹn bó ṣègbè. A tún ọ pè lálẹ́ yìí. A tún ọ yọ́nú sí lálẹ́ yìí. Áńgẹ́lì yẹn padà wá lọ́tún. Májẹ̀mú yẹn dé bí agbábí ogun. Máa milẹ̀ máa mi ọ̀run. Máa mi ayé máa mi ọ̀run. Ìpá ọ̀tá òtọ́ ká ọmọ. Kí ìdè kó máa ti ọwọ́ rẹ já. Kí afọ́jú kó máa ti ọwọ́ rẹ ríran. Kí ara kó máa ti ní iṣẹ́ ìránṣẹ́ rẹ nìyẹ. Kí ìjọba ọ̀run kó kú nínú iṣẹ́ ìṣiṣẹ́. Ìjọba ọ̀run kó kú nínú iṣẹ́ ìránṣẹ́. Bí ọba lanu kí ẹnu àwọn wòlíì kó gba ọkàn rẹ. Kí ojú ọmọ ìṣètì ọ. Ògo ní fọlá lọ́kì ẹran. Máyìlì gàbọ̀lì bàháìkà ṣáìdà. Agbára ìbẹ̀rẹ̀ tí ẹ gbà lọ́wọ́ rẹ̀ á dá padà.
bẹ́ẹ̀ gẹ́ni Bùnmi Akínàánú náà ti bá tẹlifíṣàn Oríire fún àwọn Yorùbá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní ìgbà àkọ́kọ́ rèé tí òun yóò gorí òkè ọ̀hún lọ tí òun tún ti bá Ọlọ́run alààyè pàdé lẹ́ẹ̀kan sí i, àti pé ìṣẹ̀lẹ̀ mérìírí yìí ìgbà àkọ́kọ́ rèé tóun yóò jẹ́rù àǹfààní ńlá bẹ́ẹ̀ níbi tí òun ti ń kọrin lọ́wọ́ tí orin ẹ̀mí wọ wòlíì Ọlọ́run alààyè lára tó sì ya òun sí mọ́ tó tún ṣòro nílá fún òun pẹ̀lú. Bẹ́ẹ̀ ló sọ pé ẹ̀yin tẹlifíṣàn Oríire fún àwọn Yorùbá ẹ ò rí pé tèmi tọ́pẹ́ lẹ́ẹ̀kan sí i, mo tún gbà pé àyànfẹ́ Ọlọ́run ọba lèmi ń ṣe o, bẹ́ẹ̀ ni mi ò ní já Ọlọ́run alààyè kulẹ̀ láéláé. Amen. Inú mi dùn láti wà lórí òkè. This is my first time here. Amen. Mo ṣe wọlé ayọ̀ kúrò ọkàn mi pé èmi náà mo tẹ orí òkè. Pé mo tẹ orí òkè. Ẹ bá mi celebrate orí òkè. Amen. I want to celebrate my daddy and my prophet, Daddy Ezekiah. Well done, Daddy. Lórúkọ Jésù, a máa pọ̀ sí lẹ́yìn yìí. A ò ní dínkù. Lórúkọ ti bàbá àti ọmọ. All the music ministers, well done. I love you all. Amen. Ọ̀tà tẹ́lẹ̀ bí débi ti wà. Bàbá ire ló fi ṣe. Ìbá má ṣe pé ọ̀dọ̀ tẹ́lẹ̀ ni. Ìbá tilẹ̀ mi bẹ̀rẹ̀. Ọ̀tá o, tẹ́lẹ̀ mi débi ti wà. Ire ló fi ṣe. Ẹ wo ayé gbogbo lọ́wọ́ mi. Máa bá ti jẹ̀bi ní mọ́. Mo rọrùn náà ẹ pariwo. Ayé gbogbo lọ́wọ́ mi. Máa bá ti jẹ̀bi ní mọ́. Mo rọrùn náà. Ẹgbẹ́ orí yín sókè. Ẹ̀yin ẹnu ọ̀nà, ẹgbẹ́ yín sókè. Ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó wọnú ilé wa. Tani ọba ògo yìí? Ọlọ́run tàbí Ezekiah tí mi ò rí tó ṣiṣẹ́ rí. Àwọn áńgẹ́lì tó ní ìyẹ́ mẹ́fà, wọ́n fi ìyẹ́ méjì fojú, wọ́n fi ìyẹ́ méjì fọ ẹsẹ̀, wọ́n fi ìyẹ́ méjì ń fò. Èkíní pariwo sí èkejì pé a mímọ́, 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 mímọ́. Ẹ pariwo mímọ́, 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 mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Jíjí tí mo jí lówùrọ̀, mo fi lẹ́dùn àrẹ bàbá. Sókè, àríṣẹ́ àtọ́bí jù bá mi ṣe. Káàtún ní dáná sáyé mi di pélòpó. Ọba ní dání jákòjábọ̀ ọ̀gá wọn. Ṣé ní dání jábọ̀ ọ̀gá lọ́dọ̀ mi? Ẹbí owó yẹn méjèèjì sókè. Káàkùn, Ṣílò tí èmi àti wọlé lẹ́yìn tí a ti wá lọ́dọọdún. Àṣẹ tí ara bàbá jáde, àṣẹ tí orí pẹpẹ yìí jáde, ìkórìtà tó kù ìwọ nìkan sí. Mo ní kí ọ̀run kó dá ẹ lóhùn kó tó sọ̀kalẹ̀. Ẹ pariwo, ha! Olúwa, mo yìn ọ́ o. Olúwa, ẹsẹ̀ yẹn méjèèjì sókè. Mo yìn ọ́ o. Ẹ sọ̀rọ̀ sókè. Àwọn ọ̀run bá mi yìn ọ́. Àbí tí o sì kọ́ bọ̀ wá ní ẹgbẹ́ ọ̀ṣẹ́. Àwọn ọ̀run bá mi yìn ọ́. Ṣé o ṣe? Olúwa, mo yìn ọ́ o. Ọlọ́run tàbí Ezekiah, mo yìn ọ́ o. Ẹ sọ̀rọ̀. Àwọn ọ̀run bá mi yìn ọ́. Ṣé o ṣe?
Jump on,